ọmọ ta ilé yìí èèyàn máa bímọ ọmọ pọ̀ rẹpẹtẹ ọmọ ń bẹ nínú ọmọ ọmọ tí iṣẹ́ yẹn kú ọlọ́run ní bóyá bí o ẹnu bí lè bí gbogbo ọmọ ẹ̀kọ́ máa sọmọ tí ó ṣe kù tí ò ní sọmọ tí ó ṣe kù ọlọ́run tó fi hàn lẹ́nu ìgbé aṣọ ẹ̀kí wàá nílò ọmọdé rákútù takọ̀ kó ìṣèdèfì rí pẹ̀lú mi léyìí tọ́jú àti pé mi ọlọ́run fún lóko tó wá fún láwọn ọmọ tí yẹn lẹ́gbàá ọjọ́ bá ti yọ bá àwọn ọmọ alábẹ́dá nìyẹn ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀ ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀ ọlọ́run fi yín gbogbo yín lápapọ̀ ó fi kọ́mpẹ́sẹ̀tì ìyá àti bàbá tó bí yín ọlọ́run wa mú kan nínú wọn ibi ògo tí mo fún yín ni o bẹ́ẹ̀ báyìí ti wòran tẹ ẹgbẹ́ igi ni ẹ lọ sí ìgbàgbọ́ mi ẹ bẹ̀rẹ̀ ayé nù ẹ lọ sí ìgbàgbọ́ mi ìdìde òsì yìí sí láti dá dìde tó bá wo ìtàn ọlọ́run láti ní ànábì ọlọ́run dédé àwọn yàrá dédé àwọn àfáà bá a bóyá lè dá dìde láyé ni ọ yẹ kí mú sọ́dá dìde kọ̀bá má dọ́dọ̀ àdìrí kọ̀bá má dọ́dọ̀ sùn ibú. bẹ́ẹ̀ ni tó bá ń wọ àwọn àfáà kọ̀ọ̀kan lẹ́yìn bàbá ọ̀làjì àgbà wọ́n dìde pẹ̀lú tábìlì àdábì Sheikh Ádámù wọ́n dìde pẹ̀lú àfẹ́sì ní òbí wa bí ó ti máa lọ táàkì àwọn èdè mu. Mọ́sá àti Haruna ọ̀sẹ̀ tó ṣe wà lápá. Ọlọ́run ní máa so pọ̀ bẹ́ẹ̀. Tó bá ti so pọ̀ nọ́mbà wà á múra wọn. Yóò wá jẹ́ gbogbo rẹ̀ ó rí bó ṣe dáa. Ó ti dáa o. Torí pọ́blẹ́mù tẹ́lẹ̀ àmọ́ ní ìjọ nǹkan bá dáa kò ní mọ̀. Yọ́mọ ní ìdá náà ni ojú ọlọ́run bá gba dídá àwọn lọ́wọ́ ẹ̀. Yọ́sẹ̀ wá ní àsótì ẹ̀ ti yẹ mí tó báyìí láyé. Etí òrí náà yóò ń gbà tó bọ́ lọ́wọ́ rẹ̀ yóò wá rí náà. Ó ti dáa. Kọ́ máa bàjẹ́ má ló kù. Etí sì máa ń gbẹ̀dá fèdí láyé ní gbogbo nǹkan la àtàsímówó. Irọ́ lówó. Ọkàn fowó sàkánlé wa ni. Àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ tó ju owó lọ. Ó kọjú owó lọ. Gbogbo àwọn ẹ̀dá yìí wọ́n lọ lé àwọn àbùmú mi ní ìyá ẹ̀ ló kù. Gbogbo ẹ̀ náà lè yẹ wàá kú ní gbogbo ẹ̀ yọ́n máa lọ bẹ̀ báyìí. Wọ́n ti lọ. Ọlọ́run ó da níbi kan kọ́ máa jọ bàjẹ́. Ọba ajáde sí àgbà. Ọmọdé àwọn náà sì fìdá ó. Ọba ní tó gbé máikrófóònù yìí lẹ̀. Ó fẹ́ plead fún àwọn àjàmá wa ọ̀rọ̀ tó yẹ kọjọ́ ọ̀rọ̀ nulẹ̀ ni o kí n bá wọn àmọ́ sọ níta tó ló ti dé afẹ́fẹ́ ìlú yìí dẹ̀ tóbi pípọ̀ bẹ́ẹ̀ lọ́fíìsì tí bàbá ọlọ́ra wà lórí tí wọ́n fi mí sí. Mo rí ìdájọ́ dé afẹ́fẹ́ tí wọ́n fi kàńtà wa nílọrin yìí ti ta kìlọ̀ yìí. Ọmọ pé àgbọ̀ ìwò rí bákan náà. Ọ̀rọ̀ àfáà náà nínú àwọn ọmọ ayá wa ni. Torí ìsìlámù dá ogun wa pọ̀. Gbogbo mọ́lẹ́ àjò wa àbí àkídà wa àwọn òbí kọ̀dà wá rú. Bí a bá ṣe ní àtó pé ọ̀tá kíyèsí kan, ó wò ibẹ̀ ọ̀fẹ́ bú mi ní àbúgbé mi sá kíyèsí. Tó a bá kíyèsí ni rọ́jú gbà á má sọ dé ibú. Tó a bá ṣe ẹ̀ dé ibú ẹ̀mí ìfẹ́ lónìí. So kí ni wọ́n fà yọ wọ́n gbé program náà wá yìí ti ta kìlọ̀ látara yìí pé wọ́n gbé microphone sí bàbá wa ìmáàmù ìmárà wílẹ̀ ni tí wọ́n fi kéèrè ẹnìkan ló gbé báyìí ó gbé tí máa ń mú ọ̀fà náà wá. So àwọn bàtà fana fẹ́ sọ̀rọ̀ nílé òun sọ pẹ̀lú àwọn ìbú bí ẹni pé àkàrùkún nítorí ìbú rẹ̀ pé àkàrùkún nílẹ̀ yìí ní pé òun sọ pé àwọn Sufi òwe pàtàkì irun wọ́n tún ti wá bá a débi kódà wọ́n wá ń yẹ̀yẹ́ ẹ̀rùn ó fi bọ́ àfi yẹ̀yẹ́ ẹ̀rùn ní ìlú Ìlọrin yìí ìlú ẹ̀sìn dẹ̀ ní ìlú mọ̀nà onímọ̀ pọ̀ bẹ́ẹ̀
ọ̀nà wọn máa yí pé ọ̀wọ́n ibi tó dá fàtú lọ ní yí pé ìmúnisìn ebi ni wọ́n mú àwọn èèyàn lẹ́rú ṣègbè wọ́n tún mú wọn lẹ́rú ṣègbè orí ìrun kíkí. Méjì lọ̀rọ̀ náà arúgbó wà fàánà ìbá kéèsì tiẹ̀ ló mú wà mú arúgbó wà fàánà. Abẹ́dàkùn àyè elétò wa ní ìdí mo ti sọ kó tó di òní èyí tèmi ọ̀sáàkù bẹ́ẹ̀ nítorí ti mú tẹ́ ẹ mọ̀ yí pé ibi tí bàbá wa ìmáàmù àgbà ti fẹ́ kírun nìyẹn ẹ gbọ́dọ̀ bá a tẹ́ red carpet àbí rod báyìí tó fáyìn ẹ tẹ́ síbẹ̀ kọ́ má jẹnu ẹ̀rẹ̀ láàmú forí kàn nítorí gbogbo ayé níwò láìfù ni ẹ túbẹ̀ sí. Ìtọ́bàdẹ̀ ti mú yín pé ibi tá a ti kírun nu ẹ wàá mú standing síwájú báyìí ẹ wàá gbé máìkì ẹ kì í bọ̀ yọ wà níwájú ìmọ̀ kò ní ìdìpẹ́ nìkan lọ fẹ́ mú dání kẹ̀kọ́ níbẹ̀ èyí tí wọ́n kì bàyà wireless tí ó big tí gbogbo ayé ọmọ àgbọ̀ tí ò ní já sí pé ẹnìkan ní ọ̀sẹ̀sẹ̀ mú dání tí ó máa ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀ ó pàtàkì ká mójútó kí wọ́n tó máa wá náà fẹ́ kọ̀rẹ́tì wa lágbà bọ́tẹ̀ ẹ̀jọ́ pé kí kọ̀rẹ́tì ẹ̀hún náà wọ́n ń sàǹsọ láì fi wa ní nítorí aráàmù tí wọ́n ti ń kírun táwọn lọ àwọn kan dúró láwọn ọlọ́pàá ṣùgbọ́n tó lóhùn gèfè nínú wọn. àmọ́ wọn ò gbọ́dọ̀ kírun nítorí pé gbogbo wa ni a máa kọ́ ìdá ìrun ogun ó ní odidi àyà nínú Àkùránì ní pé tí gbogbo yín bá ní ẹ kírun lẹ́ẹ̀kan náà ó ti ṣe é lọ́sẹ̀ àmọ́ tọ́ ìfà kan ní ọ̀kọ̀ọ̀kọ̀ kí àwọn kan máa sọ wọn táwọn eléyìí bá kí tá àwọn mìíràn náà wò àwọn tí wọ́n ti kí tẹ́lẹ̀ wọn ó dùn ó so ẹ̀rín ní aráàmù tí gbogbo àwọn ọlọ́pàá wọn ó dùn ó gangan àwọn oníkírun. وإذا كنت فيهم فقمت لهم الصلاة فلتكن طائفة منهم معك وليأخذوا أسلحتهم فإذا سجدوا فليكونوا من ورائكم ولتأت طائفة أخرى لم يصلوا فليصلوا معك وليأخذوا حذرهم وأسلحتهم ود الذين كفروا لو تغلبون عن أسلحتكم وأمتعتكم ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة ولا جناح عليكم إن كان بكم أذى من مطر أو كنتم مريضا أن تدعوا أسلحتكم وخذوا حذركم إن الله أعد للكافرين عذابا مهينا. Ẹ̀sìn wa yìí ó ti la gbogbo rẹ̀ lẹ̀ lọ́nà tí ò ní sí tàṣà dúdú bẹ́ẹ̀. Lọ́nà àrọ̀rùn tí òfin ní ni wá lára kéésèbí kan kéékèèké yìí ni a ti mọ wá tú àṣírí ara wa láàmú afaṣọ ìyá nítorí yí pé a fẹ́ tajà lórí Facebook. Ẹlòmíì bẹ́ẹ̀ sẹ́ni Facebook ní ìṣèṣe torí Ọlọ́run followers ni wá àti tó fẹ́ jẹ followers no nǹkan kéékèèké wù tó bá bàbá ṣàkíyèsí kọ̀jú tá a kọ lẹ́tà lọ wọ́n ní council of ruler náà nílẹ̀ yìí. Gbogbo rẹ̀ kí wọ́n pèsè Mufti lẹ́tà aṣàkíyèsí ìjọba ẹ̀yìn bàbá wa ẹlẹ́gẹ̀ẹ́ bá parẹ́ kèéṣe ìlú náà máa fi àtàkì ara wa ní gbàgbàta. Àwọn elétò wa ẹ̀kọ́ rẹ̀ tiẹ̀. Àfọ àwa tóun náà ti pàkíyèsí wa adúgbò fún àmọ́ tó bá dídọ́ mi kèéṣe dúdọ́ máa fi allocation láti fi kà wá sọ́lọ́run tó Islam ṣe kọ́ wọ́n bá Islam jẹ́ ọ̀dà náà Muhammad bàbá wa dáná sí àbá bísímìlà.